Can you hear me? I can hear you somewhere in the background. Okay, well, yeah, I'm back now. So back to what I'm saying. So, I'm looking at an avenue whereby, Yoruba man from somewhere just develop a software that we can use in teaching our children, teaching even the adult that doesn't know what the culture is all about, for them to really get to know it and know it very well. And if can you please have somebody noisy around me? Please exit my program, please. So I guess I have the floor, man. Please, you too. Okay. So if that can be done, and coupled with the fact that we know social media is a tool in our hands, we can really preach ourselves to prepare ourselves for a better tomorrow. Yoruba has gotten the intellectuals. We got it all. We got it. God has really given us a lot of endowment, which with the social media thing, if we can harness the positive part of it, we can bring it together and make sure that we're utilizing it appropriately the way we should do. Use it in such a way that we can use it to restore back, with the help of God, our culture, our lost glory as an individual and as an entity. Thank you very much. Thank you very much indeed, Architect Sheung Modupe Lopolopo, if you've just joined us. I think we are coming towards the end of a round of speakers. I've got two more speakers. Omoba Kwazimo Nikeke, I don't know if he's with us. I don't seem to be able to see him. And Dr. Kabiru. Do we have Dr. Kabiru here yet? Not knowing the name on the phone, it's difficult to say. Dr. Kabiru, are you with us? Right, Dr. Kabiru is not here. So now we are going to commence using Yoruba. We're going to commence using Yoruba. We've heard a lot in English language, and we've used that language to state our case. A lot has been said. So, on the ó ṣe pàtàkì kí Olódùmarè má gba ohùn lẹ́nu wa, kí Olódùmarè kó má gba ohùn lẹ́nu wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti là wá lóye. Òye tán là wá yìí, ẹ jẹ́ kí n sọ mélòó kan nínú ẹ̀. Ní ìbẹ̀rẹ̀, a fi yé wa wípé orí ọ̀fẹ́ ni ká pé o, torí pé mo kó gbogbo àwọn èèyàn púpọ̀ ló ń sanwó dátà, ṣùgbọ́n Olódùmarè ṣílẹ̀kùn fún wa. Ó ṣílẹ̀kùn fún wa pé kí a lè máa tipasẹ̀ afẹ́fẹ́, ká máa bára wa sọ̀rọ̀. Ńgbà tí àwa yìí tá wá sí ìlú Gẹ̀ẹ́sì, kódà tẹ́ bá fẹ́ fóònù, ẹ dákun ẹ tó bá ń pariwo kán kúrò nínú àkàtà mi, mo bẹ̀ yín ní please, mo bẹ̀ yín ní, tẹ́ bá ti mọ̀ pé ẹ lè jókòó kalẹ̀ bí ìgbà téèyàn wá sí ìpàdé ni, ẹ dákun ẹ log out. Mo bẹ̀ yín ní àfáriwo, torí pé tẹ́ bá ti yí gbìnrín báyìí, ariwo lásán gbogbo ayé ló máa gbọ́, kò bójú mu. Àbí bá ṣe ń wí. Let me just wait for the person concerned to exit. Let me see where this noise is coming from. It's coming from Nuru. Okay, let me see Nuru. I'm going to have to remove Nuru if he's not going to. Right, I think I may be left with no option than to remove him.
Meanwhile, he's still there. Ẹ ṣé mo dúpẹ́. Kókó ọ̀rọ̀ wa níṣẹ́ ó ṣe jẹ́ pé a fẹ́ máa wo àwọn nǹkan tó ti sọ fún wa lédè òyìnbó. Lákọ̀ọ́kọ́ wọ́n ṣàlàyé fún wa. Wọ́n ní ká máa lè bára wa sọ̀rọ̀ mu, ká máa bára wa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ ohun tó ṣe pàtàkì ni. Ká máa bá wa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Mo nígbà táwa yìí kọ́kọ́ dé ìlú Gẹ̀ẹ́sì, kódà láti fóònù là bá fẹ́ pa àwọn tó wà Nàìjíríà wọ́n ṣe máa lọ sí Nitel àbí nǹkan kan ní fóònù oníṣiṣẹ́ ànírójú tú ẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo ohun tí Olódùmarè bá ṣe fún èèyàn níre ló ní ibi. Social media yìí wọ́n ṣàlàyé fún ọ̀pọ̀lọpọ̀ ibi tó wà ń bẹ̀. Àwọn ìwà ìbàjẹ́ la kọ́kọ́ máa gbé wò. Ẹ jẹ́ kí n dákẹ́ níbẹ̀ yẹn kí n tún béèrè lọ́wọ́ gbogbo àwọn tó bá wa sọ̀rọ̀ ní èdè Yorùbá. Ẹ dákun, àwọn ìwà ìbàjẹ́ wo ló wà nínú ọ̀rọ̀ social media yìí tí ó ń fẹ́ àmójútó? Kẹ́ tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n wo èèyàn méjì kan tí mo rò pé mo lè pè wọ́n káwọn bá wa dáhùn, kán bá mi dáhùn ìbéèrè yẹn kẹ́yìn tó sọ lè mú ń bọ̀ o. Ẹ jẹ́ kí n wo ẹni tí mo lè pè. Mo rí alàgbà kan tó ń jẹ́ Adéọlá Junaid. Alàgbà Adéọlá Junaid. Ẹ dákun ẹ bá mi kí ara alẹ́ mu. Ìbéèrè mi ni wípé ẹ jọ̀ọ́. Ẹ kalẹ́ kí ni àwọn ohun tí ò dá la fẹ́ gbọ́ o. Ẹ ṣeun, mo dúpẹ́. Ọlọ́run tí ó fi yín sí ààyè yìí kò ní yọ yín kúrò ńbẹ̀ mọ́. Àṣẹ o, àṣẹ. Actually lórí point tí ẹ raise nísìn concerning pé kí ni the negative aspect of social media. Hello, ṣé ń gbọ́ mi báyìí? Hello. Have we lost you for a moment? Alàgbà. Let's have a look. Hello. Bóyá network ló disturb wọn. Ó dáa. A máa retí wọn kí wọ́n padà darapọ̀ mọ́ wa. A máa retí wọn kí wọ́n darapọ̀ mọ́ wa. Ẹ ṣé, ẹ káàbọ̀. Mo ń gbọ́ yín báyìí. Tẹ̀síwájú. So mo ní social media ó dàbí idà olójú méjì ni mo tí ó jẹ́ pé tí a bá ṣọ́ra ẹni tí ó mú dání gan ó ṣeé ṣe kí ó harm ẹ̀. So because a lot of things grant social media grant freedom to everybody. So gidi tí wọ́n wà ní society bí wọ́n ṣe ní access náà ni àwọn èèyàn tí wọ́n ní bad intention náà ní. So to me èmi á kàn rò pé bóyá a fi build the society wa in the olden days. Society was built right from the family unit. Náà ni mo believe pé a need láti ṣe irú nǹkan báyìí. Social media ó wà lọ́wọ́ parents láti guide àwọn ọmọ láti lò in a positive way. You understand? So tí wọ́n bá ti were exposed to line yìí, so over time ibi tí thinking náà máa lọ nìyẹn. But in a situation where are left with to themselves, pé kí wọ́n kàn take time wọn kàn máa lò bó ṣe wù wọ́n. So influence of friends and peer pressure, so ó lè tí wọ́n kàn máa lò in a negative way. So to me, I'll put it to the door of the family unit, Kafili guide Arawa, to have a better use of our social media to the development of Yoruba nation. Ẹ ṣé gan ma. Ẹ ṣeun, mo rí alàgbà kan tó ń jẹ́ alàgbà ẹnìkan kò lè ṣèlú, mo rò pórúkọ wọn nìyẹn.
inú mi á dùn tẹ́ bá lè dáhùn dá sí ọ̀rọ̀ lórí kókó pé kí làwọn ohun ìbàjẹ́ gan-an tí social media yìí lè fà fún Yorùbá ní àmójútó Yorùbá, kí làwọn nǹkan ìbàjẹ́ tó lè fà wá. Tẹ́ ẹ bá fẹ́ sọ ní Yorùbá ẹ sọ léèbò. Alàgbà ẹnìkan kò ṣèlú, ṣé ẹ fẹ́ bá mi dá sí ọ̀rọ̀ náà? Ẹ káàsán àbẹ kúrò lẹ káàárọ̀ gbogbo àwọn tó ń gbọ́ wa wọn. Ẹ ṣeun. Orúkọ mi ni Ọláwálé ẹnìkan òṣèlú, mo wà ní London. I'm a social worker. So nǹkan tí màá kàn sọ ni pé the way we use social media, especially in Nigeria, we use to create fear on people. For example, ìyá mi village ló ń gbé. There was a day téèyàn kankan post kan sí social media kó ń ṣẹlẹ̀ ládùúgbò mi. Má pe mo sí mi, ó náà wà ń ta àná kò sí nǹkan kan. Of which ẹni tó create scene yìí ó kàn wálé tó wà bọ́ọ̀dù ń tiẹ̀ ni. Tó kàn create scene, àwọn ti da màlúù àdúgbò wa, wọ́n ti jẹ gbogbo ẹranko wa, irọ́ dẹ̀ ní gbogbo ẹ̀. Of which ibi tó create scene yẹn sí, people have been pity the person pé kí la máa ṣe ká lè fi ràn án lọ́wọ́, ká lè fi support ẹ̀, of which is my area tó jẹ́ irọ́. So to me, even àwọn ọmọ gan bó ṣe ń lo social media these days is better than the way we adults using social media. It's like nǹkan tó ṣẹ̀ṣẹ̀ dé kan lájú sí that we just feel we can just use it, we can just say anything. And sometimes what you say can damage others, which we don't know. So advice my kàn gbà wá ni pé fún àwọn ọmọ as parents, we need to monitor nǹkan tó àwọn ọmọ wa bá ń ṣe lórí social media. Like mo lọ́mọ méjì, they are always on social media. But always, I ensure I check what they are doing always. And their iPad is linked to my phone. Kò sí nǹkan tó ń ṣe ń bẹ̀ tí mi monitor. Parental control, they were in everything. So that is easy to regulate. And if you look at the way they groom people, especially in London, they group they groom them on social media. And the way they groom them is different. Most group money, they group them online. Sometimes you see an adult posting like a child, chatting with them on their different games they play on social media. And what they do, they groom them through different means. And once they groom them, that is where they get involved in crime and all those things. But that is in the Western world. But centered to Nigeria, where our topic is centered to Nigeria now. About Nigeria, average almost one Nigeria, let me say 40-60% can't even afford to stay on social media for long. They only dare to WhatsApp and do every other thing. But I want to watch the social media, don't send information. They are adults, they are not children. And these are adults who just want to create things. They just want to divide us. They just want to send out unnecessary information. Links you to do a nationwide. Most of things on social media, they are not real. Social media. Someone calling and he was just telling them different information about how are you sure is true? I can be in my room because I'm looking for a view. If I'm a blogger, I can be in my room. If I need viewer, I can sponsor 10 people. At that moment, send information, my viewer will go up. I'm not there as a blogger to send information. I'm there as a blogger to get viewers. Those are the purpose why people are there. So I just want to encourage your Kajo. The way we use social media is too wrong. We are using it to divide the society, to create things, and to create fear. And once we use this social media, it escalates and a lot of things happen to us. So that will be my contribution for now. Thank you, ma'am. Esheun, thank you very much. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Into ẹ sọ yẹn, ó bọ́ sí under propaganda. Tí àwọn lára àwọn tí mo fẹ́ pé alàgbà tán sọ̀rọ̀ nípa propaganda. Ẹ jọ̀wọ́ ń tán sọ lé yẹn propaganda yẹn ń tẹ́ sọ ní òyìnbó ní ìṣẹ́jú bíi mélòó kan. Ẹ bá mi ṣàlàyé ẹ̀ ní Yorùbá. Alàgbà Ògúnrìndé, propaganda. Ṣé wọ́n ṣì wà pẹ̀lú wa? Mo ṣì wà níbí sẹ́mà.
Propaganda. That is why there is something somebody said earlier on. I think it's the ABD concept or so, which I think is quite instructive. Where can they take out for today? We need to create a medium whereby our children can learn more about our culture. I want to be a takeout for today. Yes. You know. Now, going back to what the question I've been asked to mention briefly again at the same time, you see, my dear sister Princess Sage or so had said something about that they should not disempower people from using the internet. Yes, nobody is saying that they should not be empowered or remove the power from it. But the point is, 1 out of 100 news on the internet, they are fake news. And that is why it's important for people to double check an information, because they want to at the same time, because it's very important. Because once to buy information to share it, you become the owner of that same information at the same time, without you checking it very well, whether it is true or correct. All right, so that we have to be very, very careful about propaganda, because I mentioned an instance of the issue about Oni of Ife and Jagagba also, in terms of what happened. There was a meeting. It became a propaganda tool at the same time, which was spawned by each of the group, the way they want to be construed at the same time. Yes, it is very good in the comfort of our home. You can create news. You can go to an archive and bring out information up and then use it for a particular purpose. That is why no matter wherever it is, we need to be very extra careful the way the media are being used. But it's very important that somebody suggests something, maybe we should have a medium whereby our own media can be used, so that because it will be easily accessible for our children to learn about our own culture, and that's so that the area of social media to our own advantage. I'll rest my case for a while. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ń tẹ́ sọ yẹn mo fẹ́ sáré tètè kí n lọ sí tí princess sọ pé social media yìí ó lè máa pèsè jíjẹ mímu fáwọn ọmọ wa tí wọn níṣẹ́. Ìyẹn ó bọ́ sí ń tẹ́yìn náà sọ tí mo dẹ̀ rò pé alàgbà wa kan sọ wípé ká dá tiwa sílẹ̀. Nígbà tá bá dá tiwa sílẹ̀, bá tó gbogbo bẹ̀ la kórí ara wa sí. Àṣà mọ̀ wípé a máa wúlò fún wa. Ṣé rí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ social media yìí, ẹ sọ̀rọ̀ àrólé Oòduà Ọọ̀ni Ìrìṣògùnwùsì. Láìpẹ́ yìí àwọn kan jù sórí social media, wọ́n ló bímọ. Very responsible person kan bá mi sọ lálẹ́ àná, ó lọ ní bímọ ó fi pamọ́. Ó ní dé tí issue press release pé wọn ò bímọ. Mí ní pé ẹni tán ló ọ̀hún ò bí ọmọ. Bẹ́ẹ̀ náà ni wọ́n á gbé oríṣiríṣi news. Social media náà ni àti rẹ́ni kan gbà kan tó ní òní promise òun lórí internet, Facebook, òun fẹ́ òun. Ó ti kọ́kọ́ ń pèrè ẹ̀ ní sọ́ọ̀nì wọn ní for a long time. Kó tó di pé Ọọ̀ni wá marry wọ́n wá òdìpọ́n níyàwó kan, ó wá ní wọ́n guilt òun. Ó wà nínú black and white. Àṣìlò yìí ó ṣe pàtàkì ká mójútó, nítorí nígbà míì gan èmi tí mo bá yín sọ̀rọ̀ tí mo fi dìde sọ̀rọ̀ yìí, àwọn tán bá fẹ́ràn lọ wọ́n máa fìwé ránṣẹ́ sí mi. Wọ́n gbé kan jáde láìpẹ́, wọ́n lẹ́nìkan bímọ 3, wọ́n ní wọ́n jẹ́ kókó ó bí bẹ́ta, wọ́n ní kò jẹ́ kí wọ́n jẹ́ kókó ọmọ 3 kúrò lọ hospital. Wọ́n wá ń béèrè owó, mo ló dáa. Ẹni tí ẹ fún mi nọ́mbà ẹ jẹ́ kí n ti rìn sí. Nígbà tí máa rìn sí, ọ̀tọ̀ ní tí mo bá àwọn tí wọ́n sọ pé wọ́n ní ibi tó bímọ sí, inú ṣọ́ọ̀ṣì ẹ̀ tó ti wà ló bímọ sí.
tán TNT àbẹ́ta ti wà ń bẹ̀ fóṣù mẹ́fà kó tó bímọ wọ́n dẹ̀ láwọn ò lé àwọn òde ní kí tipátipá kó lọ mọ ọmọ wá àwọn dẹ̀ sẹ́ndì ìwé kiri àwọn ń wówó ó dáa mo rí pé alàgbà Ọláwálé wọ́n tún nawọ́ wọn sókè ṣùgbọ́n mò ń bọ̀ àwa tí a fẹ́ tí ta ní orí ọ̀fẹ́ láti ṣe àtúnṣe àwọn ọ̀rọ̀ kódà lóru àná mo pe alàgbà Gbénga ó fi ọ́díò kan ránṣẹ́ sí mi àìdí oríṣiríṣi ló wà ní ọ́díò yẹn kò sórúkọ ń bẹ̀ kò sí fóònù nọ́mbà ń bẹ̀ ẹ máa sọ̀rọ̀ sáfẹ́fẹ́ kí la ṣe fẹ́ dìde sọ̀rọ̀ tẹ̀ ń sọ sáfẹ́fẹ́ ṣé ẹni tó sọ yẹn ó sọ tòró fẹ́ ká dìde sí ni àbí ó kàn sọ torí pé ó kàn fẹ́ káyé gbọ́ is a waste of time ta ló fẹ́ mú kàn ṣe kò wá sẹ́ni tó fẹ́ dìde sí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ò ní mú mi ò lè sọ pé in a day màá rí cases mẹ́fà tó fi ránṣẹ́ sí mi eléyìí nídìí kínní eléyìí ṣe tí n bá ti rí nọ́mbà kí n dẹ̀ bẹ́ẹ̀ tọrọ kan sọ̀rọ̀ direct mi ní dìde sí àwọn ìwà kan wà tá a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí kọ́ bébí ṣe rò ní o ńgbà tá à ń jíròrò lórí ẹ̀ ń sìn mo pé jókòó tí wọ́n fà túnṣe ní àwọn tí wọ́n tó ń sẹ́ndì ọ́díò ìkiri bóyá tá a bá ní àpèrè tiwa àbí ìkànnì tiwa èmi ò put your name and number don't waste my time if you dare do an audio put your name put your number it's the same thing bí social media ní àwọn ọmọ wa ọkùnrin tó bá contact yín fọ́tò ìyàwó náà gbé sí profile. Does the law ask you to put the photograph of your wife on the profile? If you cannot put your own picture, why put the picture? Is question mark. Is that deception? Because that's not who you are. So, wọ́n ní Ifá ló sọ bẹ́ẹ̀ o, wọ́n ní ṣẹ̀ṣẹ̀ lèmi, wọ́n ní ká múra gbàtàràgbà, wọ́n ní ká múra gbàtàràgbà, wọ́n ní ìwà là ń wá ìwà ní ìránṣẹ́ tó lè túnlé ayé àwa Yorùbá ṣe ǹjẹ́ a níwà bá ẹ jẹ́ kí n tẹ̀síwájú alàgbà Ọláwálé kí lẹ rí sọ̀rọ̀ yìí. mọ́mí ẹ ṣe mà nǹkan tí mo fẹ́ sọ ni mọ́mí mo ní nǹkan tèmi rò ní tó jẹ́ way forward ni pé there should be social media workshop or training for people in higher institutions, our elite and our politicians and the elite people. Somebody workshop the advantage of social media and the disadvantage. There's a lot of advantage and there's a lot of disadvantage. So we can tell me because there was a time whereby don't groom our social media. What the local authority did is they start a workshop. They go to schools. They speak to the community, people in the community who are like a leader, church or mosque leader. When they organize the workshop, how to keep safe on social media, how to send information. Ojo yeni mo mo pe see bbc.com. Ton ba so di bbc.com information ti yàtọ̀ nìyẹn. Teyan kan ba wà ní live. Ẹ ṣe BBC lẹ ń sọ̀rọ̀ yẹn. Ẹ dákun, ẹ má bínú. Sí BBC lẹ ń sọ̀rọ̀ yẹn. A ní BBC Yoruba. A ní BBC Yoruba. Ẹ má jẹ́ ká gbàgbé pé ìjókòó ọ̀rọ̀ tá gbé kalẹ̀ yìí. Nàìjíríà ni ọ̀rọ̀ yìí kàn gbọ̀ngbọ̀n. A ní BBC Yoruba, mo ti kọ́ lẹ̀. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ alàgbà Rẹ̀sà kí lè rí sọ sọ́rọ̀ yìí. Then alàgbà Akeem kan náà nawọ́ sókè. Ó yá alàgbà Rẹ̀sà kí la rí sọ̀rọ̀ náà. Ẹ káalẹ́ màmú mi wá. Ẹ̀rọ àmàlẹ́ kú. Ọlọ́run máa ràn wá lọ́wọ́ ní orílẹ̀ Nàìjíríà. Èmi máa sọ Yorùbá dílẹ̀ ní tèmi ni. Ṣé rí lérí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Kí Ọlọ́run ọba kó ṣàánú fún wa ni nítorí wípé. Ẹ dákun ìlú bólẹ̀ tí darapọ̀ mọ́ wa ní òní. Láti United Arab Emirates mo ti ń darapọ̀ mọ́ yín. Ẹ ṣé. Mo ti ń darapọ̀ mọ́ yín. Ṣé rí kí Ọlọ́run ọba kó ṣàánú fún wa kó dẹ̀ jẹ́ kí gbogbo ohun tí àwa Yorùbá ohun tí à ń gbà lérò kí Ọlọ́run dákun kó ṣe fún wa. Gẹ́gẹ́ bí ẹni tí ó sọ̀rọ̀ tá ń ṣe sọ ni pé a máa ní láti create our social media awareness. Ṣé ti ń gbọ́ báyìí?
torí pé orí social media náà ló ti orí social media náà ló ti dàrú orí ibẹ̀ náà láti máa tún tò ibẹ̀ náà gan òní àti níṣẹ́ and then most of our tí à ń get tá ń gba information yìí ó yẹ káwọn náà máa wò pé ṣé information yìí so jẹ́ new sorry it is the right information she come from the right source kó tó di wípé bóyá àwa náà fi ṣe ètò àbí àgbéjáde torí most of information mi wà tó yẹ pé kò kí rí mo kàn rí topic ètò yìí nítorí mo ṣe ń join sísìn but topic ètò yìí ni mo fi ń sọ̀rọ̀ topic tí wọ́n fún wa ó ní mo ń sọ̀rọ̀ lórí pé social media à ń láti rí wípé ṣe rí ìgbà mi tẹ́lómi bá send message kì í ṣe ẹni tó send yẹn gẹ́gẹ́ ló ní problem bí kì í ṣe àwa tí à ń share ẹ̀. Bẹ́ẹ̀ni. Sharing of the message go far beyond what the owner of that message expected. So ó dìgbà tí a bá padà wípé kí ni tí message kí ni tí ó lè dá sílẹ̀ kí ni tí ó lè fà kí ni tí ó lè ṣe fún ẹni tí ó bá tún wò wọ́n tó lè ṣe fún ẹni tó ní message yẹn gẹ́gẹ́. Ẹ ṣé mo dúpẹ́ ìdánilẹ́kọ̀ọ́ tó péye alàgbà Akeem ẹ dákun kí lẹ rí sọ sọ́rọ̀ yìí. Ẹ kálẹ́ ẹ káàárọ̀ ẹ káàsán ní gbogbo ibi tá a bá ti ń gbọ́ wa. I am very privileged to be on this program and inú mi dùn láti rí ojú yín màmá wa Erelu. You are a light, man. Tẹ́ bá wo position tí Ọlọ́run fún yín sí, you are just a light to put light in people's darkness. Lórí ọ̀rọ̀ social media yìí, mo rí content kan àti UAE ni mo ti sọ̀rọ̀. Orúkọ mi ni Akeem Ọlátúndé Lamid. UAE ni mo wà ní Dubai. So nǹkan tí à ń sọ lórí ọ̀rọ̀ social media, I'm an IT person. I develop websites. I do a lot of app. I'm into media stuff, sha. But tá bá wo ọ̀rọ̀ social media, especially Facebook ní features ní back admin end. Ìyẹn admin. Ẹ mọ̀ pé kò sí front ni àwọn èèyàn wà, but ẹ̀yìn wà bí laptop náà ṣe wà ń sìn. Iwájú la wà, back end laptop wà. Ṣóyé yín? So the only thing tí UAE fi ráyè conquer social media wọn privacy people's privacy wọn lè dédé post ẹ̀. Wọ́n ní internet city nílùú yìí, gbogbo CNN wà nílùú yìí, Facebook office wà nílùú yìí tó jẹ́ wípé àwọn ọmọ ìlú gangan wọ́n ń ṣiṣẹ́ níbẹ̀ láti lè ṣe kíni nígbà tó ti fi àwọn ọmọ ìlú wọn sí ààyè Facebook. So tẹ́nibọ̀dì bá lo IP UAE fi post false information bóyá ó wà genuine àbí kò wà genuine àwọn ọmọ akọ́kọ́ kà kó tó jẹ́ kó lọ live. Ṣé wá rí tó bá wá rí pé content tẹ send yẹn ó go against rules and regulations. Wọn ò ní mú yín èyí tó ń sọ pé ní Nàìjíríà ní location 9 ẹ máa san fine ní ìkà ló fẹ́ fi ṣe. Kò sí nǹkan tó kọ́ sí wọn ní location 9 láti fi àwọn tí wọ́n tó jẹ́ pé wọ́n lọ sí school tí wọ́n mọ̀ tó mọ̀ nípa IT gẹ́gẹ́ bí one of the speaker tó sọ tó jẹ́ cyber security experts. Wọ́n lè employ irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó jẹ́ wípé wọ́n máa manage social media wa. Any content tó bá ti jọ mọ́ pé ó máa fa ìfàsẹ́yìn fún ìlú, ìwọ nìkan ẹni tó post ẹ̀ ló máa rí. Ó jẹ́ pé 1 view péré ló máa wà ń bẹ̀. Àwọn yòókù tó jẹ́ àwọn ọ̀rẹ́ wọn ò ní rí rárá títorí pé kí ni wọ́n ti fi wọ́n sí ipò níbi tí Facebook ti operate. Wọ́n ti fún ní admin pé wọ́n máa manage IP Nàìjíríà bó ṣe ń manage ẹ̀ ní UAE nìyẹn. Wọ́n manage IP yẹn. So tí a bá wá gba ilẹ̀ Yorùbá wa dandan ni ká ní àwọn tí wọ́n máa manage IP wa ní Yorùbá nation. Bí o ní sọ jù báyìí lọ, nǹkan tó easy ni láti control social media. Àìfẹ́ náwó wọn nílùú yẹn pé kó fi èèyàn síbẹ̀ kó máa sanwó fún òun ló ń pa wá kú nílùú yẹn nítorí ẹni false information ṣe pọ̀ jù ní online. Tó bá wá sanwó fún Facebook, tó bá sanwó fún Facebook a máa ṣe kí ni, a máa mute, a máa censor àwọn information tí wọn ò fẹ́
kó jáde òun ni problem tá à ń fèsì o tó fi jẹ́ pé false information pọ̀ online kò jù bẹ́ẹ̀ lọ mo post nǹkan ní ìlú yìí gangan fúnra mi wọ́n ṣáà mú mi wọ́n mú mi sí but èmi nìkan ni mò ń dàkà fúnra mi wọ́n jẹ́ kó jáde síta ṣóyé yín tó bó ṣe yẹ kó rí nìyẹn. alàgbà tábà ti ṣètò tán àbí nísìnyí ẹ send message sí kí lè recognize yín ṣẹ́rí tèmi bá ti èmi tí bá ti ń dìde sọ̀rọ̀ àwọn òṣèlú tí mo fẹ́ máa pariwo sí létí wọ́n ní Ereluma kí ni alternative torí wọ́n mọ̀ pé òṣèlú lèmi bíi tiwọn kí ni alternative inú mi dùn lẹ́ni pé alternative là ń gbọ́ ẹ̀mí ìfẹ́ kí agbo ìjẹ́ agbo tí à ní sọ ohun tí ò dáa gbogbo ohun tí ò dáa ni mo fẹ́ gbọ́ ohun tá a wá fẹ́ ṣe nípa ẹ̀ òun la gbọ́dọ̀ kọ́ à ń sọ̀rọ̀ social media wọ́n á bọ́ sórí social media wọ́n á máa bẹ̀rẹ̀ sí bú oríṣiríṣi èèyàn wọ́n máa bà orúkọ ẹ̀ jẹ́ lórí social media àwọn èèyàn á dẹ̀ rò pé ohun tó ń kọ́ yẹn wọ́n á máa bẹ́ẹ̀ ṣe sọ I'm very grateful. I was waiting for somebody to come up with that suggestion because it's one of the suggestions tí wọ́n fún mi. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú alàgbà Gbénga Adéwálé kọ́. Alàgbà Gbénga Adéwálé ó yá. Yes ma, ẹ ṣé gan ma. Lẹ́ẹ̀kan sí ẹ ṣé gan wọ́n mi pé ẹ tún pè mí wá bí o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí sọ àgbà ní tán lórílẹ̀ o, ẹ dàgbà fún apẹ́ o. Ṣe rí ìgbà tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan because ara àwọn nǹkan tí ọ̀nà mẹ́ta ní nǹkan tá à ń sọ èyí tó pín sí àti àwọn ọmọ mi wà Princess Moyo wọ́n ti sọ̀rọ̀ ní orí advantage tó wà lórí ẹ̀ níbẹ̀ then dádì wa kan náà wọ́n sọ̀rọ̀ nípa disadvantage tó wà nínú ẹ̀ now èmi ń sọ̀rọ̀ nípa legal implication especially fáwọn tó wà ní Nàìjíríà ìkọ́ tèmi fẹ́ tí mò ń hámà jù nìyẹn àwọn ẹni tó sọ̀rọ̀ tán ní sàwọn dádì wa tó ń sọ̀rọ̀ tán sí yẹn tó ń sọ̀rọ̀ nípa IP address in case táwọn èèyàn bá mọ̀ ẹlòmíì as a cyber expert táwọn èèyàn bá mọ̀ mo kàn ń advice wọn ẹ kàn máa rò pé àti máa post nǹkan lórí internet báwọn náà yẹn fẹ́ mọ̀ pé mi ni nǹkan kan wà lórí network tó ń pè ní message source so IP address yẹn òun ló máa figure yín out ló máa route yín out lórí network ibi tẹ́ wà and there is MAC address nǹkan tẹ́ gbé dání so kò sí ibi tẹ́ lè wà tẹ́ ti send a message source àti message destination ó máa show IP source message yẹn gangan so ẹni tó bá send the message tó lọ rò pé wọn ò lè mú òun gẹ́gẹ́ bí alàgbà kan ṣe sọ lẹ́ẹ̀kan yẹn tó wáyé pé Nàìjíríà wọ́n lè sanwó lóòótọ́ láti máa censor gbogbo àwọn kinní yìí then láti fish out àwọn perpetrators pé wọ́n fẹ́ máa send the fake news àbí kọ́ máa bàyàn lórúkọ jẹ́ kọ́ máa create propaganda nísìn gbogbo àwọn èèyàn báyìí ló easy láti fish out lórí networking very easy so àmọ̀ràn tèmi kàn fẹ́ gba àwọn èèyàn ni pé ẹ má jẹ́ ká kàn rò pé tí máa send the fake news kan sìn ọ̀hún ṣáà lè mú mi ẹ má jẹ́ kí n tàn wá o wọ́n lè mú ẹni yẹn because ó easy bàjẹ́ láti fish èèyàn out lórí network gidigidi gan ló easy because wọ́n máa mọ message source ibi tẹ́ dẹ̀ ń send ẹ lọ òun ni destination source so kò sí bí message ẹ̀ gan ṣe lè travel gan wọ́n máa track ẹ̀ down torí ẹ̀ lè máa rẹ pé gbà mí àwọn suicide terrorists àwọn terrorists yẹn gbà mí tó máa ń send message ó ní bọ́n ṣe máa ń track wọn down tẹ́ pé wọ́n máa lè capture gbogbo message wọn bí tán ti ń send it wa and everything so mo kàn fẹ́ ká wà very careful torí àwọn legal implication tó wà ń bẹ̀ ẹ ṣé. Ṣẹ́rí inú mi dùn pé mo dúpẹ́ alàgbà Adéwálé lóru lé ni mo sọ fún ọ̀sẹ̀ ní alàgbà why did you send this mo rò pé ó wè pé màmá yìí àtòun ṣẹ́rí social media orí ọ̀fẹ́ bẹ̀ ní tèmi ni wípé gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ mi káàkiri àgbáyé gbogbo ọmọ Yorùbá lọmọ mi mò ń rí ṣùgbọ́n ó máa ń ta mí lára tí n bá mọ tí mo lè ṣe sí irú alàgbà Barrister Ògúnrìndé mi yé yọ wọn lẹ́nu mo láwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ bíi architect
máa ń pè wọ́n ní abidi náà ni máa ń pè wọ́n. Mo máa ń gbìyànjú láti máa fi ọ̀rọ̀ tó àwọn èèyàn létí nítorí pé àwọn ò lè ti wà ní òṣèlú fún àìmọye ọdún kí ká má lè sọ̀rọ̀ pé kíní yìí ò dáa. My emphasis here today is this. Today has been put together for one important reason. If our dear brother, Alhaji Lai Mohammed, is allegedly proposing laws or changes to laws which will affect us, there's no point complaining. We must bring an alternative because laws are there to manage behavior. Laws are there. Tí àwọn òṣèlú bá gbé ètò kan jáde tó dàbí ẹni pé ó fẹ́ ní wá lára, gbogbo àwọn tó bá nílùú democracy tí wọ́n mọ bí democracy ṣe ń ṣiṣẹ́, àwọn kan láti dìde kan sọ pé a gbà pé àwọn ìṣòro yìí wà. Àwọn ìṣòro tó wà yìí, àwọn ìṣòro tó wà yìí, àwa tún ní ọgbọ́n míì tí a lè sọ fún yín pé ká fi ṣe kó má di wípé ẹgbẹ́ irú òfin jáde. Mo fi sínú flyer àwọn òfin UAE strict gan ni, mo strict torí pé wọ́n fẹ́ kí ìlú àwọn dàdàkúdà, wọ́n fẹ́ kí ìlú àwọn dàdàkúdà. Ó dẹ̀ lẹ́tọ̀ọ́ náà ká pa orílẹ̀-èdè Nàìjíríà tì, ká wo àwa Yorùbá, ká wo àwa Yorùbá àti irú ìwà tí à ń hù tá à ń fi social media ṣe, ìwà tá à ń hù, ìtara wa, ṣé gbogbo ń tà ń kọ sórí social media, ṣé gbogbo ẹ̀ lóòótọ́? Ńgbà tá a bá ń sọ gbogbo nǹkan tó pọ̀ tí ò ń jó tọ́, èyí tó jẹ́ tòtítọ́ gan àráyè mójútó. Ẹ wòran àwọn bàbá wa tó jẹ́ bàbá wa Fáṣọ̀rántì, níjọ́ tí àwọn kan ti pa ọmọ wọn, dọ́tà àwọn àgbàlagbà ọmọ, àfi social media ká fi mójútó. Tí n bá bè lọ gbogbo ẹ̀ńtẹ̀ wà ní studio sí pé bàbá Fáṣọ̀rántì ǹjẹ́ tí ẹ kà pé wọ́n ṣe kí ni wọ́n pa ọmọ wọn, àfi social media ká fi pọ̀ sí rẹ̀. Bàbá wa Fáláyé wọ́n yọ lẹ́nu títí àfi social media ká fi ṣe kí ni ká fi pọ̀ sí rẹ̀. Ṣé rí social media kókó ìjókòó yìí ni pé ká wò ó, ká tún káàkiri nínú agbóta àjọ jókòó yìí. Kí ni àwọn nǹkan pàtàkì tí a lè lo social media fún láti dojúkọ àwọn ìṣòro tó dojúkọ àwa Yorùbá? Ọ̀nà wo la ṣe lè lò ó? Mo fẹ́ ni tó bá ní ọgbọ́n tí a lè lò àti ọ̀nà tá a lè lo ọgbọ́n náà. Lákọ̀ọ́kọ́, àwọn ìṣòro wo ló dojúkọ àwa Yorùbá? Lẹ́ẹ̀kejì, àwọn ìṣòro wọ̀nyí, irú social media wo la lè lò? Facebook, mo kúrò lórí Facebook ní, ẹ má bínú, àwọn obìnrin mi wá ṣe gèlè yẹyẹyẹ báyìí sórí Facebook, wọ́n máa fojoojúmọ́ pààrọ̀ aṣọ. Àwọn obìnrin mi, social media yìí, àwọn obìnrin Yorùbá, wọ́n máa sọ̀sọ́kúsọ, àwọn ọmọ ẹni tó máa dó àwọn, wọ́n máa post ẹ̀ kiri, àwọn ń ṣe kíní kan pa, àwa Yorùbá dẹ̀ máa post ẹ̀ kiri, a máa share ẹ̀. Àwọn kan ní àwọn ń ṣe kíní kan, àwọn ń dógba, wọ́n máa post ẹ̀ kiri. Ẹ dákun, mo ní ṣé ìwà tí ẹ gbàgbé ohun tí Alhaji Lai Mohammed tó ń propose? Káàtì ẹ̀ ní wọ́n propose nǹkan kan, ọ̀nà wo ló yẹ ká fi yí wàrà wa padà? Ẹ jẹ́ kí n bèrè báyìí, nǹkan gidi wo la gbọ́dọ̀ máa fi social media ṣe? Torí màmá ìlú ẹ ṣe, ó dàbí pé mo rí alàgbà Lamid Akeem tán ti náwó sókè. Ó yá, nǹkan gidi wo la gbọ́dọ̀ fi social media ṣe? Ẹ ṣé gọ́mà. Lẹ́ẹ̀kan sí orúkọ mi Akeem Lamid. Ẹ má bínú bí mo ṣe sọ̀rọ̀, ara ló ń
ara mi máa ń ṣe tí bá ti gbọ́ information tó wà important tó máa favour wa gan ní orílẹ̀ especially àwọn ọmọ káàárọ̀ òjíire oríṣiríṣi nǹkan oríṣiríṣi la lè fi social media achieve a lè fi educate ọmọ wa gẹ́gẹ́ bí àwọn brother wa kan àwọn bàbá mi kan ṣe sọ wọ́n lè fi educate àwọn ọmọ another thing tún wà tí jẹ́ wípé a lè fi social media náà ṣe a lè fi ṣe e-learning fún àwọn ọmọ gbogbo àwọn ọmọ ní èdè Yorùbá àbí ní èdè oríṣiríṣi tó jẹ́ wípé àwọn ọmọ máa fi learn at the same time a tún lè fi social media fi make a little stream of income láì fi owó kọ̀ọ̀kan as in personal investment kọ̀ọ̀kan àbí ẹ mọ irú àwọn investment tó wà online tó jẹ́ wípé gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire wọ́n á máa generate owó fúnra wọn for learning something online gbogbo àwọn kinní yẹn ni àwọn òyìnbó lọ́n fi pamọ́ fún àwa tá jẹ́ ẹlẹ́hà dúdú tá a mọ̀ nǹkan kan tó jẹ́ wípé most of àwọn nǹkan tá à ń ṣe lórí social media kábúra wa ni wọ́n dẹ̀ ń gbádùn ẹ̀ wọ́n enjoy megabyte wa a fi generate nǹkan kan fúnra wa a kàn ń waste dànù ẹjọ́ tá a bá ra data owó kọ́ la fi ra data yẹn tá a bá wá ra data tán a kò jóná a di pé kò sí nǹkan kan mọ́ lórí data fóònù yín ẹ tún máa expect bóyá kí mọ́mì kọ́ fún yín lówó kẹfì àwọn ọmọ ni mò ń sọ àwọn ọ̀dọ́ ọmọ ilẹ̀ Yorùbá lot of things tí wọ́n lè fi generate owó fún ara wọn tó máa bẹ̀rẹ̀ sí ní save owó fún ara wọn orí social media yìí náà ni kò dẹ̀ kò ń ṣe ìwà à ń ṣe yahoo yahoo because àwọn ìwà yahoo yahoo yẹn ló máa ń rí àwa ọmọ èèyàn dúdú sí but a lot of things wà tó jẹ́ wípé àwọn ọ̀dọ́ lè ṣe láti fi generate láti fi save owó fún ara wọn tó jẹ́ wípé even kí màmá gan béèrè owó wọ́n á fi nǹkan sí àwọn màmá wọn lápò so gbogbo ẹ̀ ni àwa mọ̀ gẹ́gẹ́ bí a web developer and web designer ẹ ṣé gan. inú mi dùn tẹ bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa ẹ káàbọ̀ sórí ètò náà àgbàkù ní tán nílẹ̀ Oòduà òun là ń pè ètò yìí kí ni ètò yìí wá dálé lórí àwọn nǹkan tó lè máa fa èdè àìyedè wá tó lè máa fa ìkùnsínú ìjà kí gbogbo ẹ̀ dàrú dàpọ̀ kí àlàáfíà má bá wa àwa tá a jẹ́ Yorùbá ká tiẹ̀ wá tó sọ pé àwa tí ibi tí wọ́n ń pè ní Oòduà nation ní àbí Yorùbá nation ẹ jẹ́ kí n tasẹ̀ ṣàṣà kí n lọ sọ́dọ̀ Barrister Ògúnrìndé propaganda ṣé propaganda bad ni torí pé gbogbo àwọn jẹun sókè àbí kí wọ́n ti ń pe tó ń ṣe lẹ́ǹsà yẹn kíní kan sókè àwọn princess orúkọ wọn kí náà pé sọ̀rọ̀ sókè now àwọn sọ̀rọ̀ sókè wọ̀nyẹn ṣé propaganda ṣó bad ni kí ni àwọn àǹfààní tí propaganda tó lè ṣe fún wa àbí propaganda bad ni ká fi sí pé kò dáa rárá. ẹ ṣé mà. Propaganda on its own is good and is bad. Okay. It is good if it is positive things, if it's not meant for a negative intention. Because for instance now, the NSAS started at the beginning very, very well. But along the line, it was hijacked by negative propaganda, by things designed alone to cause annoyance and destruction at the same time. So the word propaganda is good because government too, they use it. Even during Brexit, propaganda was used. In America, it was used. But the point is, which one does it serve the purpose of Yoruba today and the future? Which one are we going to embark upon? That's the most important thing. It's a tool that can be used in a good way or in a bad way, but most times it's always in a bad way, unfortunately. Kí la ṣe lè pààrọ̀ ẹ̀? Kí la ṣe lè sọ di good way la? Ǹjẹ́ ọgbọ́n tá a lè ta sí wa? Education, information. Workshop, teaching, awareness, training, workshops.
ṣé mo dúpẹ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Nígbà tí a gbé ọ̀rọ̀ ìkalẹ̀, a gbọ́ wípé ó tiẹ̀ ní òfin kan tí Nàìjíríà fẹ́ gbé kalẹ̀ náà, pé òfin tí Nàìjíríà fẹ́ gbé kalẹ̀. Òfin yìí àwọn nǹkan tí ó sọ, ẹ jẹ́ ká wo mélòó kan nú ẹ̀. Ṣé Nàìjíríà fẹ́ họra dé egun ni, àbí wọ́n kàn ó ní nǹkan kan tí wọ́n fẹ́ torí ẹ̀ ṣe? Kí ni tó fà á? Ẹ jọ̀wọ́ ń járe tó mọ ìdí ẹ̀ tí ó fi di pé Nàìjíríà ní nísìnyí àwọn fẹ́ fi ṣeun alàgbà Gbẹ́ngà Adéwálé, ẹ fún wa ní mẹ́tàánú tí Nàìjíríà láwọn fẹ́ fi so àwọn tí wọ́n fẹ́ máa fi social media ṣàǹfààní lẹ́sẹ̀. Ẹ dákun, ẹ là wá lóye. Ẹ ṣé gan-an mọ́mì wa. Ṣé rí àkọ́kọ́ ni pé Nigeria is a democratic country, so freedom of speech is a fundamental of human rights. Even on our constitution, I think section 87, section 39, I think, yes, section 39. Now, Sherry, advantage contain more about social media, and which is very big advantage. Number one, ó máa ń jẹ́ kí government go perform that, because tí ẹ bá perform, social media lè tètè expose performance yín. Gẹ́gẹ́ bá ṣe ń rí ní Nàìjíríà nísìn, especially wọ́n tẹ̀ ṣe ń kówó jẹ. Ìgbà míì wọ́n lè sọ pé a ti ṣe ọ̀nà kan Kaduna to Kano. Àwọn èèyàn lè lọ bẹ̀ kan ẹ̀wọ̀n ọ̀nà tán náà ti ṣe wọn ṣe. So nǹkan tí èmi wá rí pé àwọn ìjọba fẹ́ ṣe ni pé they want to purposely use that to silence people, so that àwọn èèyàn wọn ò ní lè rí nǹkan táwọn ń ṣe. Because ẹ rí pé tẹ́ bá wo nǹkan tó ṣẹlẹ̀, this lady, this DJ don't pè ní DJ Switch, ó make one very serious comment kan wípé àwọn sójà tó ń wá sí Lẹ́kì yẹn wípé they came because they got order from above, and they criticize her bitterly for that. That even on bed ní send them on death threat. So we need láti sá lọ. Ìgbà tó máa wá bẹ̀rẹ̀ Lekki shooting panel yẹn, àwọn sójà fúnra ara wọn, they confess that it was Lagos State that government that gave them the permission to come there. Now, Sherry, continue on something, because that social media is exposing them. And that is one advantage of social media, because in fact, kidney and discussing, I did that this year, Nicola Modrumi, that's information technology versus democracy, because òun ló help wa láti shape world. Tẹ́ bá wo àwọn Western world nísìn, because àwọn tí ẹ̀ tún respect law. So, wọ́n máa wà very careful, because wọ́n pé ẹ jẹ́ kí n dá intro ń bẹ̀ yẹn. Ṣé ẹ rò wípé àwọn Yorùbá mọ bí wọ́n ṣe lè lo social media láti shape ilé ayé wa? Ṣé ẹ rò pé a mọ̀? Mọ́mì mi ò ní parọ́, mi ò tí ì rò bóyá a mọ̀. Gẹ́gẹ́ bá dẹ̀ ṣe, gẹ́gẹ́ bí àwọn èèyàn bíi méjì mẹ́ta ti sọ yẹn, I need a workshop training, because wọ́n need láti dáhùn èèyàn lẹ́kọ̀ọ́ gidi gan. Mo ṣe ń lò ó. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, bàtà kọ́kọ́ bẹ̀rẹ̀ tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ mójú mi gan, nǹkan tó ń kọ́kọ́ wa ní àwọn Computer Misuse Act. Ipe tó bá ti ṣe nǹkan báyìí o, èrè ẹ̀ṣẹ̀ lílé yìí. So wọ́n ti jẹ́ kéèyàn kọ́kọ́ mọ̀. So èèyàn gbọ́dọ̀ jẹ́ kán mọ̀, kéèyàn máa jẹ́ kán understand pé kíní yìí o, nǹkan báyìí ni dẹ́ni nǹkan báyìí dẹ́lẹ̀ lè fi ṣe láti fi jẹ́ kí ilẹ̀ Yorùbá tẹ̀síwájú. Ṣé rí bẹ́ ṣe ń sọ̀rọ̀ yóò dàbẹ̀ pé màá fẹ́ béèrè ìbéèrè, màá tún béèrè ìbéèrè yẹn. Princess, ọ̀rọ̀ náà lọ gbé kalẹ̀ yìí. Ṣé a rí àpẹẹrẹ pé Nàìjíríà nígbà tó ń ṣílẹ̀kùn fún social media kó wọlé, ṣé a rí àpẹẹrẹ pé gẹ́gẹ́ bí ìjọba wọ́n ṣètò tí wọ́n lè ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn aráàlú? Ǹjẹ́ a rí àpẹẹrẹ yẹn rárá? Ṣé Princess yìí wà pẹ̀lú wa?
Princess mo rò pọ́n ṣì wà pẹ̀lú ó dẹ̀ jẹ́ kí n lọ báyìí mo rẹ́ nìkan tó ń jọmọ Akin ń já ara pẹ̀rẹ́ rárá pé láti gbà tí ẹ ṣe Princess. Hello ma. Yes ma. Mo gbọ́ yín. Mi wọ́n ṣàbọ̀ pé bórú ìlú yìí mà. Tẹ́ bá wo ní few years ago mà ńgbà tó ń bẹ̀rẹ̀ tó ń roll out to computer courses. Even wọ́n ṣe àwọn arúgbó wọn kọ́ wọn ní computer classes 1 hour 2 hours láti lo computer láti ṣe gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ wọ̀nyí. But ní Nàìjíríà kò sí anything bẹ́ẹ̀ yẹn rárá. Wọn kò sí computer courses, kò sí social media courses, gbogbo ẹ̀ kàn jálù àwọn èèyàn ni. So at the end of the day, fault government náà ni. Ṣé mọ̀ pé government tó bá pé wọ́n care fún àwọn èèyàn wọn, orú nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá pé wọ́n see into future mà. Wọ́n ti prepare pé okay o, in few years time, a máa ní nǹkan báyìí, Facebook máa wá, YouTube máa wá, okay báwo la ṣe máa manage ẹ̀, báwo la ṣe máa introduce ẹ̀ fáwọn èèyàn wa, báwo la ṣe máa kọ́ àwọn èèyàn wa tools, skills láti lò. Ṣé mọ̀ kò sí nǹkan bẹ́ẹ̀ yẹn rárá fún àwọn èèyàn. Even nílùú ìmọ̀ ẹ̀rọ even àwọn ìyá àwọn arúgbó 80 something tó bá ìwà kìíní wọ́n nǹkan wọn ní skills láti lo computer so that okay bí àwọn ilé bá àwọn ọmọ wọn sọ̀rọ̀ láti communicate pẹ̀lú àwọn ọmọ kò sí anything bẹ́ẹ̀ rárá ní Nàìjíríà. So government wa no ní a lot of blame ma torí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn ni pé àwọn èèyàn kò yé wọn ṣe mọ̀ kò yé wọn, they are not educated, so àwọn náà kàn gbọ́ gbégbégbé náà ń bá wọn gbé. So had it been pé gọ́ọ̀mẹ̀ntì wa wọ́n ti provide the education fáwọn èèyàn wa, wọ́n ti fún wọn ní wọ́n ti enlighten wọn nípa bó ṣe máa lo computer, nípa the advantage and the disadvantage of it, ṣe mọ̀ tán pé wọ́n ti enlighten wọn, gbogbo wàhálà yìí kò ní sí ń bẹ̀. Ṣẹ́rí kẹ́ tó tẹ̀síwájú ẹjọ́ mo fẹ́ béèrè lọ́wọ́ yín ẹ̀yin ni ọ̀rọ̀ yìí kàn torí ẹ̀yin lè sọ freedom of expression, freedom of speech ó dáa. Gọ́fìmẹ̀ntì ó lè ní MTN ló ń kó owó eré bẹ̀ àti alàgbà wa tó wà ní Glo ẹ dákun ǹjẹ́ àwọn yẹn náà ǹjẹ́ a lè sọ pé àwọn ló yẹ kán gbé àwọn ìgbésẹ̀ kan? Ó ṣeé ṣe kán máa gbé ìgbésẹ̀ yẹn kí n má mọ̀ o, ó dẹ̀ ṣeé ṣe kẹ́yìn náà má mọ̀, ṣùgbọ́n mo fẹ́ bí ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kí àwọn telecommunication companies wọn tó jẹ́ pé bàbá lẹ́wọ́ nomic bẹ́ẹ̀ lọ Nàìjíríà kẹ́ tó fi 10,000 sí fíàbà bí àwọn ibo ṣe ń lọ ó ti parí. Ǹjẹ́ ẹ rò pé ó lẹ́tọ̀ọ́ kó jẹ́ pé àwọn kan fúnra wọn ó yẹ kí wọ́n lè bá wa dá sí ọ̀rọ̀ yìí? Kẹ́ tó dá mi lóhùn ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa ìbéèrè kan bọ̀ tí máa bí yín o. Ẹ jọ̀wọ́ tọdún mélòó ń sìn tí Nàìjíríà tán ti bẹ̀rẹ̀ sí ráyè láti bọ́ sórí afẹ́fẹ́ láti máa bára wọn sọ̀rọ̀, ó tọdún mélòó ń sìn? Ẹni tó bá mọ̀ kán bá mi náwó sókè. Princess, MTN àti Glo owó tán make nílùú yẹn. Sherry, those two companies, they are business of organization. Bẹ́ẹ̀ni. Sherry, the main bulk is with the government. Olú ìlú ìmọ̀. Tó bá jẹ́ pé ibi tí ìjọba ti ń ronú tó ti ń plan. Síwájú tó ti ń wo, ṣé mo pé like in this country they will have think about things 20-30 years ahead. Bẹ́ẹ̀ni. Orí eré àbí tí mò ń gbé ń sìn, wọ́n ti mọ̀ pé okay wọ́n mọ average èjì àwátàwà ń bíbà. Bẹ́ẹ̀ni. Wọ́n mọ̀ pé wọ́n ti wò pé okay in 20 years time àwọn èèyàn yìí wọ́n á pé èjì báyìí. Okay wọ́n á need nǹkan báyìí. So wọ́n ti máa prepare gbogbo nǹkan yẹn lẹ̀ wọ́n á wò okay àwọn young people wà bíbà wọ́n máa bímọ. Okay o ṣó máa need the school, ṣó máa need the hospital, ṣó máa need the crèche. Wọ́n ti máa prepare gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ̀. But in Nigerian case man, nobody thinks and plan for the future. Wow, bẹ́ẹ̀ni. People are just left on their own. Yes. Kò sí èèyàn tó ń jókòó síbẹ̀ tó ń wò pé okay o, even let's come home to we Yoruba. Yes. Let's leave Nigeria. So who is planning for the Yorubas? Who is thinking, okay,
You look at Lagos, okay, the population of Lagos is like that. So what are they planning? Who are they? Okay, let's sit down together. The master planner, the deep thinkers, the future seer, in 20 years' time, Lagos is going to be like this, and there are going to be a lot of young generations. Isha will provide for young people that is coming. We can school be law. What is going to be? They do not make any provision for these things. They don't think about it. So social media, boom. There's nobody there to say, okay, boy, I can't share training. To be àwọn ìjọba ronú ni wọ́n ti tax àwọn companies yẹn. It is the job of government to provide the education or to even provide templates. Okay, this is what we want from you. Want to wá sí ìlú nípa wọn fẹ́ ṣe business. Okay, you MTN that you are coming. Requirement wà lélẹ̀. I'm a tax yín. Okay, you buy. Oye tó má dẹ̀ tax yẹn wọ́n máa fi owó pé okay bóyá oye ta tax MTN o bóyá a máa fi ṣe àwọn bóyá evening classes o fún àwọn ọ̀dọ́ wa o láti kọ́ wọn ní computer skills o ṣẹ̀mọ̀ tó máa ṣe àwọn centers in each area there will be centers for àwọn young people bó bá ṣe ń ṣe tán ní school even there will be computer skills ní school gan 30 minutes every once in a week tó jẹ́ pé okay wọ́n á ṣe wọ́n stage by stage olúkàlùkù á ní computer classes náà máa lọ so for the government ni tó bá yẹ pé government ń ronú wọn lárò jinlẹ̀ tó bá ní pé wọ́n láwọn think tankers tó ń ronú síbẹ̀ fún pé fún future wọ́n á ti rò ó kó tó di pé even gba àwọn MTN àwọn Glo ti gbogbo wọn kó tó di pé wọ́n wá sí Nàìjíríà wọ́n á ti rò ó nígbà tó ń jókòó sí tébù yẹn tó ń sọ pé òkè oyè báyìí ló wọ́n á ti wò pé òkè oyè báyìí ló máa pa every year Glo Mr MTN oyè báyìí ní tax yẹ tàbádẹ̀ ti gba tax yẹ o nǹkan báyìí la máa fi tax yẹ ṣe in this community. Ó tọ́lẹ̀ sọ. We haven't got those kind of people tó máa ronú fún wa so nǹkan tó fa wàhálà yìí nìyẹn so at the end of the day ó kàn fún mi ní phone ó kọ́ mi bí mo ṣe máa lò so bó bá ṣe wù mí ni màá lò tí n bá rí pé okay o tí n bá ṣí kọ̀ǹpútà tí mo bá rí pé bóyá àwọn òyìnbó ń ṣíra lẹ̀ máa okay bóyá bó ṣe ń ṣíra lẹ̀ lélẹ̀ jẹ́ kémi náà máa ṣíra lẹ̀ ṣé mo pé there's so many things wrong with the Yoruba society ma education. The family unit is broken down. Wow. If you go to especially like in our cities, and I'm sorry to say this, I do not mean to talk down on anybody or to look down on anybody. But Sherry, àwọn láyé àtijọ́ aláwọn bàbá tó ń pè ládé orí. Àwọn ọkọ. But in our society now, because of poverty and because Ṣàmọ̀ kò sí àwọn bàbá ń bẹ̀ mọ́. Bàbá wà but maybe bàbá ò tiẹ̀ ní owó pé bàbá ò tiẹ̀ ní iṣẹ́. Bẹ́ẹ̀ni. So ìyá ló ń bẹ̀rẹ̀ sí ń tọ́jú àwọn ọmọ ẹ̀ nìkan. So ìyá will now do whatever. And then bóyá ìyá gan ní time láti tọ́jú ọmọ ó ti kiri nǹkan lọ àbó ti jókòó sí ojú títì látàárọ̀ ṣúlẹ̀ tó fi ń ta 1 kobo something tó ń tà lọ. So ó fà àwọn ọmọ lẹ̀. So tó bá dẹ̀ ní teenager bá wò pé wò sọ́tọ̀ wò sósì pé kí lòun máa ṣe. Okay o jẹ́ kó ń bẹ̀rẹ̀ sí ń lo fóònù. I watched one film because these people are so desperate, they were so poor. I think one of the film yẹn tí mo wò ó dà pé one of the girl ọmọ ẹ̀ ní one sickness and she doesn't have money láti gbọ́ ọmọ yẹn lọ sí hospital. She was now very very desperate. The neighbor tó ń jọ ń gbé ń bẹ̀ kept telling her, okay, what business tó ṣẹlẹ̀ ń sìn ní pé wọ́n ò bá ti ríṣẹ́. Meanwhile, ó ti wáṣẹ́ kò ríṣẹ́. Ó ti lọ sí hospital gbọ́ ọmọ ẹ̀ lọ sí hospital. Àwọn hospital sọ pé kó mówó wá. Kò rí any helper. There's nothing there. There's nobody there for her. The neighbor now told her, okay, what you can do is pé mú fóònù ṣe bó ṣáà ní fóònù lọ́wọ́. Má ti ní fóònù ó ti tán. So she now neighbor was nǹkan tó máa ṣe tó bá ti ṣáà ní phone kàn ṣíra ẹ lẹ́ẹ̀kọ́ dẹ̀ pé customer lórí phone kò fi make owó. Because she was so desperate. Yes, ma, this is the film, Yoruba film. Because she was so desperate, there's nobody, there's no helper coming from anywhere. The government is not there. You know, we've got government that cares for us in this country, man.
Timber sick, I don't have to think about twice. Timber all what somebody needs to do is just 999. Coleto 3 minutes. Ambulance will be waiting for me at my doorstep there. But there's nothing like that in Nigeria. That is why people now will resort to whatever means to make it. Our people are not like this 30 years ago, 50 years ago, 40 years ago. Our people are not like this. Yorubas are very, very decent people. We are very, very decent. We are not the sort of people that will go about Tarawa, Kashirawale, Kamashoshi, Lori phone. We're not like that. But what went wrong? Kilo shele, kilo fa. To di po birin shira ile lórí phone. Kilo fa to di pe àwọn ọmọ mama búra wọn lórí phone, no mama búra. We're very cultured people. Àwa la ní tẹríba jù. Àwa la mọ̀ pé tá bá jí láàárọ̀ ká kúnlẹ̀ ká àwọn parents wa, ká kò ní dọ̀bálẹ̀ fún àwọn parents wa. Àwa la mọ̀ pé a gbọ́dọ̀ kúrú ká gba ire lẹ́nu àwọn parents wa. Àwa la mọ̀ pé a gbọ́dọ̀ wojú àwọn parents wa lójú. So what went wrong in our society? Why ti Yoruba wa di tó pé o fracas lórí phone, a máa bú anybody, a máa sọ̀sọ̀kúsọ, a máa ṣíralẹ̀. Ṣé mo? So we cannot really blame our people. I'm not saying it's not that way. I'm not saying I want to only little fault, but we cannot put all the fault on the people. The fault, as far as I'm concerned, the fault goes to the government. They have not, or to whoever. I want to do I want to tell us. I want to understand what. I want to talk about Joko. One ba wa ronu ba se ma se le aye wa. Wọ́n ronu dáadáa fún wa. Ṣeun ẹ jẹ́ dáadáa fún wa. Ẹ ṣeun. Hey, abẹ́rẹ́ gbọ́. Ẹ ṣé mo dúpẹ́ fún àlàyé tó kún. Kò sí tí ẹ sọ tó já ṣàkù nítorí pé kí làwọn èèyàn ṣe láwọn ń ṣe ìjọba tí wọn ò ní ètò tí wọn kì í rorí láti mọ̀ wípé òkè nígbà tẹ́ bá ṣílẹ̀kùn fún íńtánẹ́ẹ̀tì kó wọlé nǹkan kan ó ṣe pàtàkì ó dáa ẹ jẹ́ kí n wo àwọn tí wọ́n wà nínú agbo ẹ ṣé mo dúpẹ́ ẹ jẹ́ wọn tó wà nínú agbo tó fẹ́ bá wa dá sí mo rí alàgbà Junaid Adéọlá àwọn ò tí ì sọ̀rọ̀ alàgbà Adéọlá kí lẹ rí sọ sọ̀rọ̀ yìí. ẹ ṣé gan mà lẹ́ẹ̀kan sí orúkọ tèmi ní Adéọlá Junaid mo ń sọ̀rọ̀ láti ìlú UAE. Just to buttress the point tí sister mi make Princess social media tí à ń sọ̀rọ̀ nípa is just like our world tọkọ tí wọ́n try láti bring together. So in order to make social media an habitable place, I need láti look into our immediate environment tí a fi social media. So like nǹkan tí wọ́n sọ, a ní láti wo kí ni cause of the problem ní Nigeria. So in case tí a bá ní Yorùbá nation, báwo la ṣe máa prevent some problems tí a lè jẹ́ kí ó infiltrate into Yorùbá. Nǹkan tẹ́mi kàn rí níbẹ̀ ni pé a label politics to be a dirty game. So ó jẹ́ kí àwọn èèyàn gidi tán wà ní society kí wọ́n fà sẹ́yìn. So we now leave the responsibility of governing ourselves as miscreants. You understand? So one day, definitely social vices ni nǹkan tí wọ́n máa máa tí anybody bá question wọn, it takes only a dead man kó tó lè reason pé ẹni tó question mi yìí kò question integrity kò try láti disrespect mi ó ń try láti call attention mi sí nǹkan tí ò right ni. She understand? So I think we need to do this before kí ó tó di pé tí àní jẹ́ kí àwọn tí wọ́n ní lose kan hijack governance nílẹ̀ Yorùbá. So ìyẹn ló máa jẹ́ kí ẹni tó bá wà ń bẹ̀ kó lè pick people
to form this think tank tí sister mi ń sọ̀rọ̀ because àwọn yẹn tí a bá ti lè fix alàgbà ṣẹ́rí bí tí ẹ sọ̀rọ̀ dé n tó máa ń èmi wípé àwọn àbá tá à ń dá wọ̀nyí inú mi ń dùn sí káwo bá ṣe lè ṣe a lè ṣẹ́rí government ní ìmọ̀ tẹ́mi mọ̀ pa government tí wọ́n bá rí wípé kíní yẹn kò ní fáwọn táwọn bá ṣe nǹkan báyìí kò ní fáwọn ní wàhálà inú wọn máa ń dédé dùn sí ẹni tó fẹ́ gbófin kalẹ̀ kì í ṣe tí mi ò ti bá sọ̀rọ̀ ní ìgbà kan sí méjì kí n sọ bẹ́ẹ̀ pé kí ló ṣe rí ọ̀rọ̀ tí mo rí pẹ̀lú àwa tá a jẹ́ Yorùbá ni wípé a gbọ́dọ̀ fi Yorùbá sí di nǹkan kan instead ká máa bá wọn sọ̀rọ̀ tó máa tù wọ́n nú a máa bú wọn àfi ká máa bú wọn ká máa pè wọ́n láyà ká máa pè wọ́n ní kinní kan dẹ́kun ẹ bá mi kọ́ mọ́ mi yẹn alágbádé wọlé. Ok, kí ni kí n fẹ́ ṣe kí n kúrò ń bẹ̀. Hello, ṣé ẹ ń gbọ́ mi dáadáa ẹ̀yin èèyàn mi? Hello ma, mo ń gbọ́ yín mà. Ṣé rí bí tẹ́ ẹ sọ dé yẹn? Kókó ọ̀rọ̀ yìí ti gbé mi. Kókó ọ̀rọ̀ yìí tẹ́ ẹ sọ mi ni pé ó di dandan kí a wá ọ̀nà tí ètò lè fi wà. Bí gbogbo àti ń tẹ́ ẹ sọ àti tí princess sọ ibi tẹ́mi rí tí ọkọ̀ yìí lọ ni wípé kí ni ìjọba ṣe lè wá mú hámà kó ló máa fi fọ́yàn lórí nígbà tí ẹni tí ẹ fẹ́ máa fọ́ lórí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ jẹ́ kó mọ̀ láti ìbẹ̀rẹ̀ pé tó bá ṣerú bẹ́ẹ̀ máa fọ́ lórí kí lẹ̀ṣẹ̀ tó ṣe ńṣe ló dojúkọ ọ̀bẹ tí wọ́n bá sọ pé tó bá dojúkọ ọ̀bẹ wọ́n á ṣe ẹ lórí tẹ́tí fi kọ́ tó bá tiẹ̀ wá ṣerú ẹ̀ òun pàápàá kò ní ìdí kan sọ fún pé ó lẹ́tọ̀ọ́ ṣùgbọ́n tí mò ń gbọ́ ni wípé a kò ní social media nílùú Yorùbá lèmi ń sọ̀rọ̀ ẹ̀ nílùú Yorùbá mo ń bọ̀ lórí ọ̀rọ̀ àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá torí government tí a máa analyse ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ mórí alàgbà kan tó ń jẹ́ Ògúndáre ẹ káàbọ̀ sórí ètò ìkílẹ̀ rí sọ sọ̀rọ̀ wa ẹ ṣé mo dúpẹ́ o alàgbà Junaid ẹ jọ̀wọ́ alàgbà Ògúndáre ṣé ẹni tẹ́ fẹ́ bá wa sọ lórí ọ̀rọ̀ yìí níbi tọ́rọ̀ yìí ń lọ